Gbogbo ẹ̀yin èèyàn mi Ọlọ́run ní jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́. Àṣẹ. Àwọn Fúlàní wọ́n ti gba àṣẹ lẹ́nu àwọn bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa dẹ̀ ní ẹ̀rù ń bà torí pé tí wọn ò bá fọgbọ́n ṣe àwa la máa jẹ a máa kọ̀yà fún àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká dóńdó pé àwọn bàbá wa máa kọ̀yà fún wa. Àwa ni a gbọ́dọ̀ kọ̀yà fún àwọn wo bàbá wa. Ẹ má jẹ́ ká sọ pé ẹ má jẹ́ ká bú àwọn bàbá wa kì í ṣẹjọ́ wọn. Ẹjọ́ àwọn olóṣèlú wa ni. Ẹjọ́ àwọn olóṣèlú olórí burúkú yẹn. Àwọn tá a fi sa síwájú àwọn olórí burúkú olóṣèlú. Àwọn ọ̀jẹ̀lú tó ń pera wọn ní olóṣèlú àwọn ni wọ́n gba agbára kúrò lẹ́nu àwọn bàbá wa. Àwa la gbọ́dọ̀ wá ọ̀nà bá ṣe gba agbára yẹn padà sí ẹnu àwọn kábíyèsí wa. So gbogbo báwọn bàbá wa ṣe ń gbórí pamọ́ oyè wa wọ́n ń bẹ lẹ́yìn wa. Mo fi ń dá yín lójú pé kí ni o wọ́n ń bẹ lẹ́yìn wa. Ìjà tí a dẹ̀ ń jà yìí ìjà òmìnira ẹ̀tọ́ wa là ń jà fún. Ẹ̀rù ẹnìkankan ò bà mí. Gbogbo bíkíbi tá a bá ti bá Fúlàní agbénipa pípa ni. Fúlàní ajínigbé mọ́ lórí àwọn bàbá wa. Ẹ̀rù ẹnìkankan ò bà wá. Kò sí pé ẹnìkan àrẹ́sì ẹnìkan gbàgbé. Ẹnìkan kò lè gbé wa torí pé ẹ̀tọ́ wa là ń béèrè fún. Ẹ má jẹ́ ká dá àwọn bàbá wa láàmú. Ẹ má jẹ́ ká dá Ààrẹ Ọ̀nà Kakanfò láàmú. Ààrẹ wa ni kò tí ì kan ààrẹ. Ẹ jẹ́ ká wọ ààrẹ kéékèèké yìí kákọ́ mọ bá wọn fà á. Nígbà tí àwọn ààrẹ kéékèèké tá a bá bá wọn fà á débi kan Ààrẹ Ọ̀nà Kakanfò àgbà ó dìde. Ẹ má jẹ́ ká kó gbogbo agbára wa jáde. Tá a bá ní ká kó gbogbo agbára jáde Fúlàní máa mọ ibi tá a wíkì sí. Ẹ jẹ́ ká wọ ọkọ̀ mọ bá wọn fà á ná. Nígbà tá a bá fà á débi kan àwọn tó kù tó jẹ́ àwọn bàbá wa ọwọ́ tó kàn wọ́n. So gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tá à ń gbé àwọn ẹ má jà pé àwọn bàbá wa ń sojo àwọn bàbá wo sojo ẹ̀rù ọba wọn. Àwọn olóṣèlú wa àwọn ni wọ́n ti lọ tà wá fún Fúlàní. Àwọn olóṣèlú wa àwọn tá a fi sọ olóṣèlú àwọn olórí burúkú àwọn àgbàyà táyé wọ́n ti bàjẹ́. Àwọn ní àwọn àgbàyà àwọn ní àwọn ni wọ́n ti tà wá fún àwọn Fúlàní. So àwọn ni káwọn bá ti fẹ́ gbára padà lọ́wọ́ wọn. So bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ìgbà rẹ ní padà ti dé. Ìgbà ọ̀tún ti dé nílẹ̀ Yorùbá. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá la máa tọ̀. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Ẹ má jẹ́ ká dalẹ̀ ara wa. Ẹ jẹ́ ká nu wọ́kọ̀ ẹ má jẹ́ agbábọ̀dé. Ẹnì kankan ò ní kú. Fúlàní ni ó mọ̀ kú kì í ṣe. Àdúrà kan tó tẹ̀lé Yorùbá dó. Ẹ má jẹ́ ká da kábíyèsí láàmú.